Káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá bí wọ́n fẹ́ o bí wọ́n kọ̀, Yorùbá nation ní ọ̀nà àbáyọ o. Yorùbá nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni lórí ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, ọ̀rọ̀ Aláàfin àti onírìṣà òun ni ó délẹ̀ báyìí. Àwọn ọmọ Yorùbá ti jáde tán o. Wọ́n ti ní kí bàbá Aláàfin Ọ̀wọ́adé wọ́n ní kó kó gbogbo àwọn tí wọ́n rán níṣẹ́ pé kí wọ́n lu bàbá Ọ̀yọ́túnjí pa. Eléyìí lágbára. Lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe pa bàbá Ọ̀yọ́túnjí, ó mà ṣe o, kí Elédùmarè tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jáde, gbogbo ọmọ Yorùbá ti jáde tán lórí ọ̀rọ̀ yìí wípé kí ló fi jẹ́ wípé bàbá Aláàfin Ọ̀wọ́adé kí ló dé tán fi ń wúrú àwọn ọ̀wà bẹ́ẹ̀ yẹn. Ó ní nǹkan tí wọ́n sọ láìpẹ́. Àwọn kan jáde, àwọn ọmọlẹ́yìn Aláàfin Ọ̀wọ́adé wọ́n sọ di mímọ̀ wípé ní tí wọ́n lu bàbá Ọ̀yọ́túnjí, eléyìí tí bàbá Ọ̀yọ́túnjí kú yìí, pé kò ń ṣe ọwọ́ Aláàfin ni ó ti ṣẹlẹ̀ o. Nǹkan tó ń sọ sí ni pé kò ń ṣe ọwọ́ Aláàfin ló ti ṣẹlẹ̀, pé bàbá Ọ̀yọ́túnjí ó kú látàrí ìjà àìyedè tó wà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin. Ohun tó fa ikú bàbá Ọ̀yọ́túnjí nìyẹn. Nǹkan táwọn kan jáde tán láìpẹ́ tí wọ́n wá sọ rèé. Lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo ọmọ Yorùbá ti jáde tán. Wọ́n ní Aláàfin Ọ̀wọ́adé, tẹ́ bá mọ nǹkan tó dáa fún yín, ẹ má gbé súnmọ́ Ọọ̀ni of Ifẹ̀ o. Ẹ má fi rádaràda nu Ọọ̀ni of Ifẹ̀. Ẹ má fa Ọọ̀ni of Ifẹ̀ sí rádaràda tí ẹ ń ṣe. Àwọn kan tẹ̀ pariwo, wọ́n sọ jáde wípé ẹ má fi orí burúkú tí ẹ ń ṣe. Nǹkan tó ń sọ nìyẹn o, èmi kọ́ mo sọ. Wọ́n ní kí bàbá Aláàfin Ọ̀wọ́adé má fi orí burúkú tí wọ́n ń ṣe ní pálásì tán wà yẹn, ní ààfin tán wà yẹn, kán má fi nu Ọọ̀ni ti Ilé Ifẹ̀, kán má fi nu ọba Ọọ̀ni Ilé Ifẹ̀ rárá. Nítorí pé látìgbà tí ọba Ọọ̀ni Ilé Ifẹ̀ tí wọ́n ti jẹ ọba, a rí àwọn ìwà burúkú báyìí, àwọn ìwà jàǹdùkú, a kò sẹ́ni tó ba lọ́wọ́ wọn. Pé bí Ọọ̀ni Ifẹ̀ bí wọ́n ṣe jẹ ọba Ọọ̀ni Ifẹ̀, látìgbà tí wọ́n ti jẹ ọba Ọọ̀ni Ifẹ̀, tó fi jẹ́ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ wọn lórí social media. Kò sí ìgbà kan tí àwọn èèyàn fi jáde tán fi sọ̀rọ̀ wọn láì darí. Pé wọn kì í ṣe èèyàn burúkú, pé kẹ́ má fi nǹkan burúkú kẹ́ má fi nù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde síta o. Wọ́n ní pé kí Aláàfin Ọ̀wọ́adé pé kí wọ́n jáde tán, kí wọ́n dẹ̀ kán jẹ́ kí àwọn tí wọ́n pa bàbá Ọ̀yọ́túnjí, wọ́n jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ wọ́n, kí ìyà tó tọ́ àti tó yẹ kí wọ́n lè fi jẹ wọ́n, àwọn tí wọ́n pa bàbá Ọ̀yọ́túnjí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n pariwo síta pé kí Aláàfin Ọ̀wọ́adé kí wọ́n kán gbìyànjú kán máa ṣe dáadáa. Ọ̀rọ̀ rẹ o. Àwọn oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ báyìí pé kí Aláàfin Ọ̀wọ́adé pé kí wọ́n gbìyànjú kí wọ́n máa ṣe nǹkan tó tọ́ àti ohun tí ó yẹ. Pé ìgbà wo ni Aláàfin yìí wọlé náà,
tó fi jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda, tó fi jẹ́ wípé wọn ò fẹ́ bọ̀wọ̀ fún gbogbo àwọn ọba tí wọ́n jí wọn ká. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Èèyàn kan jẹ́ ká mọ̀ wípé Ọọ̀ni Ilé Ifẹ̀, ẹ lè fi Ọọ̀ni Ilé Ifẹ̀ wé Aláàfin o, nítorí pé Ọọ̀ni Ilé Ifẹ̀ ó jẹ́ ẹni tó jẹ́ ọmọlúàbí. Nǹkan táwọn èèyàn sọ rèé o, pé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ jẹ́ ọmọlúàbí tó jẹ́ pé kò sí ibi tí Ọọ̀ni Ilé Ifẹ̀ kò síbi tí wọ́n ti dé, pé ìlú mọ̀ọ́ká ni Ọọ̀ni Ilé Ifẹ̀, tó dẹ̀ fi jẹ́ wípé gbogbo bí Ọọ̀ni Ilé Ifẹ̀ tán ṣe ń lọ láti ojú kan sí ojú kejì, kò sí ẹni tó ti rí ìwà ìbàjẹ́ wọn rí, pé kò sẹ́ni tó ti rí ìwà ìbàjẹ́ wọn rí, pé ṣùgbọ́n Aláàfin, látìgbà tí Aláàfin tó ti wọ orí oyè, rádaràda ni Aláàfin ṣe. Èmi kọ́ ni mo sọ, bí wọ́n ṣe sọ ni èmi náà ṣe ń jẹ́ kí ẹ máa gbọ́ bí ó ṣe ń lọ. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, a ti pariwo títí pé Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ. Tí orílẹ̀-èdè Yorùbá bá dúró, ó dá wa lójú wípé a máa lè mọ bí a ṣe máa kóra wa jọ, tá dẹ̀ máa bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mo jù ẹ́ lọ, o jù mí lọ, tó fẹ́ máa dá yánpọnyánrin sílẹ̀. Ní tó bá ti dìgbà náà lọ́hùn, gbogbo àwọn nǹkan báyìí a lè yanjú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tún jáde tán, wọ́n ní pé pẹ̀lú gbogbo bí Aláàfin Ọ̀wádé, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe gàlè, tí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi tí wọ́n ṣe, pé bàbá Ọọ̀ni ti Ilé Ifẹ̀ wọn ti rí gbogbo nǹkan tí wọ́n ṣe, wọn rí rò. Àfi kí Elédùmarè gbà wá. Kán máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yàn, kéèyàn dẹ̀ máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn rò. Kí ni ká ti wá pè yẹn báyìí? Ó fi wá wọ̀n wípé ẹni tí wọ́n ń ro bí sí tó dẹ̀ ń rore sí àfi Ọlọ́run nìkan náà ni ó máa jẹ́ kí ẹni náà kó túbọ̀ máa jàre sí. Bó ṣe ń lọ náà nìyẹn. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Oríṣiríṣi ni àwọn ènìyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti jẹ́ kí a mọ̀ wípé Aláàfin tuntun, Aláàfin Ọ̀wádé tó ṣẹ̀ṣẹ̀ wọlé, pé kí wọ́n farabalẹ̀, kí wọ́n máa rọra máa ṣe o, nítorí wípé ilẹ̀ ń yọ̀. Eléyìí lágbára. Ilẹ̀ ń yọ̀. Bẹ́ẹ̀ ni o, àwọn èèyàn sì jáde tán, wọ́n ní wípé lọ́wọ́lọ́wọ́ báyìí kí kán má ta epo sí aṣọ àlà Ọọ̀ni Ilé Ifẹ̀. Pé ṣé ẹ rí pé aṣọ funfun ni Ọọ̀ni Ilé Ifẹ̀ máa ń wọ̀ ni? Pé ẹ lè fi Ọọ̀ni ti Ilé Ifẹ̀ kẹ́ fi wé Aláàfin rárá, pé wọ́n jura wọn lọ. Lórí ọ̀rọ̀ yìí ni arábìnrin kan jáde tó ní pé tó bá jẹ́ wípé gàlè ní ti àní àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ọ̀yọ́ fẹ́ máa ṣe, ó máa da kó jẹ́ wípé àwọn ti Ilé Ifẹ̀, kólúkálùkù kú ya dúró ní dúró ààrẹ. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ máa ṣe gàlè mọ́ àwọn ọmọ Ọ̀ṣun, àwọn ọmọ Ilé Ifẹ̀ lára, ó máa da kí olúkálùkù dira ẹ̀ mú, nítorí àwa mọ ìdí tí gbogbo yín fi ń gbé gbogbo àwọn agbára kágbára tẹ́ ń gbé lórí. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ̀yin ọmọ Yorùbá, lórí ọ̀rọ̀ yìí o, oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ wípé Ọọ̀ni Ilé Ifẹ̀ wọn lè fi wé Aláàfin Ọ̀yọ́ rárá, wípé Ọọ̀ni Ilé Ifẹ̀ wà very classy. Òyìnbó tí wọ́n lò nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ànírìnjù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ̀ o, ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó ní a máa bọ̀ òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.